Arike. Lọ́dọ̀ wo eléwo bí mo ti wò wọ́n yìí ó yá dí wọn dé. Èèyàn mẹ́rin lẹ́ẹ̀kan ṣo. Dí wọn dé. Ọkọ ìlú. Ṣé ti dùn ọ ní? Ọkọ ìlú ó jẹ́ yín. Jẹ́ kí wọ́n dìde orí rẹ̀ pé. Síwín. Ẹ tí ì rí nǹkan kan. Ọ̀nà ọkọ ìlú ni gbogbo yín jẹ pátá. Níwájú ọkọ ìlú. Wọ́n ń sínwín, wọ́n ń sí èrè, ẹ rí nǹkan kan. Ọlọ́ọ̀kọ́ ìlú lẹ́jẹ́. Ọlọ́ọ̀bá bá tiẹ̀ náà níwọ náà ń jẹ. Ìwọ gan òun sínwín òun sí èrè. Orí rẹ̀ dàrú. Sẹ́nu ìlú mi náà ló ti ń dán gbogbo eléwo. Wo mọ́ ọ dẹ́dọ̀ lọ, ó pàdé ohun tí ó gbé ọ mi. Ọkọ ìlú. Wèrè! Ọkọ ìlú, ó fẹ́ fọwọ́ gun ilé, èyí lẹ́fà. Ó fẹ́ kó wọn padà sí wọn lẹ́nu ni. Ó fẹ́ kó sí wọn lẹ́nu padà. Ọkọ ìlú jẹ́ sọ tẹnu mi. Tó o bá gbé nǹkan kan wọ́n fọ̀gì náà lórí.